Eja fun joko yi ni farabalẹ. Ikinu e ti wa bayi. Fun mufti ile kirun ore mi to salaisi. Sheikh Mudaffir rahimahullah. Amin. Na. Fi zahibina ila awwali. Mo ji se to awon ti wa soju mi nbi min ali qurun lana basair aman kameji akoko nbe wa gbo pe baba mi nbo e kabisi olofani ah oro mo ti ge mo gbe ogbon seju ko noro tin ba so nbi zakatu li jahi keyo saka iyi awon yan ma ye won ti baba se yi tu lasiko pe to ati de ko jende iyi odidi ilu ni egbe joko yi e kabisi olofajire won tun won bo ki siyin lasan sa ni amuleyin baba gba oba faji baba wa gba oba latada ti lu atada to ba le mu oba kokan jide ofa lasiko je jide un eni ti e wa pe ti won important ni ni mi to lo si mi o ti jidi sin e to e ko mu gba aje o to lo n sunrun sari be si ni onje olonje lo jesu koda ni o tun fi sinu mo na lamma raitu mawarida won tun ba pelu pekudi amiru mi li mauti lai salama sadiru baba mi kudi yo kudi ba yoruba waraitu qaumina wa tamlir akabir wal asagir moki principal mi gba ti wa no for grammar school he kusini limauti lai salama sadir alaji wa kami arowo saye waraitu qaumina wa tamdila kabir wa la sagir la bini ke yan ma ni ka o mo bi ori sun yan lo allah la yarji'u limadi wa la loju wala lati de pa jogo tagbara ke mo se bense mo ya bi ta bi ma yo ma saku fun na to nje ti won dari wa won o se ka ya bo ka bi na yi o sa yi ba ni na gabir principal la le wo ai ka tu anila ma la ta haythu sara li qawma sa mo ki baba loja omo agbe ti o loko fi zahibina al awalin won se pe agbe agbe dede se o yo ko ti wa ni to ti ma wa isuka kiri amina ni koroni lana baso er agbe shop agbe shop awon ta mo pe la agbe shop akere die loja agbe yi wa itu kamina tamudhi akabir wal asagir baba wa kabi si olofa ati so tafsir lan lan asi won tun wu bi jade loni
Allah la yarji al-madi wa la itawale nsi olomo ju su asi ya bi ka min al-baqina ga ta lu boko wole bolo ti wa to lo fa nbe lori joko ah mo binu die o gboro se ru e manjo mi ai ka to anila ma ye bi ba se le ba meke ani ko si lu ti o so ba o gboro se be manjo mi driver to wa wa gan ale chain ye Santo wa ni basi lo be. Baba bai, baba bai jade e me jodo sia. Baba bai, baba bai, baba bai. Ai kan to anila maha. Allah haythu sar liqam sa'ir. Agola nlo mo gbo ni to ni, mo ni gbo ni ti jo mi o. Ai kan to anila maha. Mo idi e mo yen meta leyin e lo bele omo hawata to safata funa thumma yatilu khafutu beni kullu ma kana alayya aw qaribi sayamutu bi sirabina wala qadi Tibano. Ayo talibu oturu ah o ti tanu eh si bolo to mi daada inna ma dunya bala jama e ja se nkan ba se ba to ba se ari wa le ti deru ewo la ilaha illallah o ti ani dawo won ti ma wo lodo won fo wo gra amo mo lo gba Award Ukrainian National Merit Award in Abuja. Gbacha fun emi ati ambassador Lagunju gugu be ati awon emi a ilu kokan awajo ni National Merit Award House na Abuja lati gba. Na ba ni oba ba wole. Na ba la awon emi wa re. Won ni wole. Won ni wole. E mo tese ni. Won kan tuto si yan la ni. Igba to ya wa lo to sinu lalome be awon fasi yala awon olori awon be nu le e fe pa awon etian mata wallahi won sile kun le kan kin nje be emi mo gba odun to na mo na wi jere inna ma dunya balaw sari to je ka ma se bayi aye ti dojuru emi mi e ro ko si kan se won si ran ni elomi aro ko si kan se bi ti nigeria de duro ti ati npa yan bi ere ele ko ma gbo ko bo elori na yo kan lawe ngbo ni yo ti pe ni ti o patan unto fi e ka ma ki esi nkan lo la sa fi dunia thubutu Edoka joko bu folon beyin enama dunia kabaiti baba kabi si olofa nasajati uli antabutu aduga folon alhamdulillah awon yo dupe dada alhamdulillah dupe bi to lo mo baye rede yi alhamdulillah awon ya nabi muhammad sallallahu alaihi wasallam yo gbo dada ma sallallahu wala qadi kaisi fi kamina ana la so tafsir afilenu ayyuha talibu qutu wa ki
baba wa kabiyesi olofa awole jade ni sagbako re amin ke yo jade ko mo wole ni sagbako re wala amuri aqribin baba fajimuki baba latada kullu ma fi ayamutu amir alif worldwide muki wala amuri aqribin muki agbe kullu baba loja agbe ji oloko gbogbo osu si ni ma ko je leyin owo de wala amuri aqribe oke wa fa ya fa wa le ogan la mo ki kullu ma fi ayamutu baba gba nko nle wala qadi yakfi kaminha baba igba mi ran ko ayo talibu qutu enu mo ni e ki won jama wa ni now na am ntabi address lo ni o jina gbata wa ni gbe ti ami re ma ran mi leti asikele ti nwo so ni were Allahu akbar Qur'an lo so ti mo fe so e si gboran kan ti ma so yan di were loni yo ma gba re da subejo were ni wo ma da fun Allahu akbar a'udhu billahi minash shaitanir rajim bismillahi rahmanir rahim aki gbogbo jama na no ban dale dale wal qalami wa ma yasturuna baba mi olofa ma a'ta bi ni'mati rabbika imagine for Allah lo so fa na Muhammad sallallahu alaihi wasallam awe ti mu iko mo sallallahu alaihi wasallam baba mi olofa ase to yara so yan bi wore ni deku o ke mi o to lo fun ni deku ti o koja la so lo wali qalami wa ma yasturuna lolo fi mu irun wa oba ni o ni ijoye o sa tefe mi olo ti o ba si irun atawe yi ni kan le ba pera won lolo e won ta e foju wa ri nisin ba ti wa ese lomi tin gbe ni sin o fe sun le lojo agbo non wali qalami wa ma mo ko la saju gugu aye atorun o tori esi ere iwo lo find layo tori esi ere o ko re ti o ko mi legbe o tori esi ere iwo lo to si pe gale ki awon o tori esi ere ma ta bi ni'mati rabbika bi majnunum olorun wa nabi o ise were ma ta bi ni'mati rabbika efa ben wi ma je no jama ni na o ipo na lo lo wa di were be ye ba ni ipo to ba ti le ni nkan ti mo fe kai aso were won bo si lorun o wa ni ipo o wa jore lojiju won ni efo gale were mo ni e si bo lo to bi tẹbi ọgá náà ní ẹgbẹ àbí àwọn kí ni ẹ parí ẹ wèrè wèrè ọlẹ ọsítà ọlẹ wèrè wọn lẹgbẹ ọgá plus wèrè ọgá wèrè. mo tẹbi náà ìmọ̀tì rẹ bíkà abimajì lónìí. ó lọ kábíyèsí ọlọ́pàá ń sìn tá a bọ́ tẹ̀lé tó bá sí èrè lójú aago yìí àìbínú ti ẹ kò jẹ́ lómi ò lè bínú wọ́n ì sí ewèrè ni ebi ni nse wa
oh the gaju le yin la to di were olu ati mo re o ki mi da da wa ni efanti le were ni e fi bo dale asire ni ko gbadu wo si lo pode nu jeep ah ni were ni o ki lo ya to se to wa laarin oja ma domino dada now eh ke je ni kini be e ba depo to se oro e wo ni kon ti lo wona eyan wa depo mo ti tu jibu koja eyan wa depo la yanyan o wa ni agidi ipo were ni okusi won ta le n ba soro were ni down ego ase were ninu omo to bi lagidi mo be ba ti lagidi o di ran were ere bi kini gugu to se daro yo baje lale yo teti agbada male yo binu subu to ba yo wa o ku bi okoko nu ko awon re mo soro mo were ti desi ni were ni were ni ma te bi ni ma ti rabbika abi majino asa agiri ni mo so yen di were won wa ma to ladugo wo to wa ni bi to lagidi binu ma ni won ba ba ku keke o ni ku dada allah be ba da ma ni so nu ma ma ta ma o be ko ma to so wo di were to ra ka wo so ni were ni o iwo were ni wo ni le yin os one day ani mo debi eyan 20 joko oke enikaka were ni daduo kini a se fun o to se fun yen ri won so ro leyin wo so te yen leyin ri abori re o pe ni won bu o leyin lo fe si ere o bu yen leyin ri se me bu yen leyin ri nisi won si bu mi ni a fe bu mi pa nle a do mo eh ba wa na ni mo na wi je re ma ta bi na ima ti bi ka abi ma ji no ni kapele ebu ma gbe ni subu ni won bu fo si mi la nle soro fa ni won bu ni ebu ojo ati ebu eyin sele fa ni won ogun ni baba ti so ri teye si si ere te binu lo le mo lo ri nkan o zu pada won e wa binu o binu tele mo ti mo ro eyan mo ti mo bi ma ta bina e ma tu rabbika bi ma janu bi ka be se baba se toyi aro mo odun me dogun to lo ri nkiri ti lo ko ebu to ko ah mo ni kun lo wo omo wa igba ti iri ko ti e to lu ko si nta le gba mu la re ti oni sofo mo wa wo re ah iya re o to so nta so e omo ti o ti kawe ja ti nfe lo gun ola ki bawo ni a lo mu wa ka se seri afun ta ba n ja le kiri loko kan yo si ku ta ho an gba tun ese were ese wa ni bi te lagidi ju e si ere ka fọmọ le ko tuka inu na lo bi fa to ita table ngba to bi de ko sinu nu wa ni a nwa biru to ba se wa ni sinu ni so ni wa di were ma ata bi ya wo le tin dana sari ka be si ni bo mi pa se ko si ere e do ko ta le bi o pa pato pato mi na le mi o nirun kini wo so ko ni to bi ni gba we olorun ti gbo mi la si ri ani mo hofu salat wọ́n tó àti bínú pa náà rò ìgbà tó bá dì sínú báyọ̀ ti dẹ́ báyìí kìámà àṣẹwéèrè ní bínú jù ìrẹ́ ẹ̀dá máa bínú ṣùgbọ́n kò yẹ kó débi orí burúkú ẹ̀dá mi ló mọ́ o ẹ̀ tó bẹ̀rẹ̀ wèrè mí ni sọ àti mọ́dún wèrè tó jẹ́ ní ìsìn kẹ́yìn ó bínú kó sẹ́pẹ̀lẹ̀ ọmọ tó bí ṣàgbéwèrè ni ere ta ni o je to wa di omu ti o la alubarika mu e omu yi isin sepe to ba dojo ale o fomo olomo somo allah won ye ngba nabi ma ni sallallahu alaihi wasallam so ti get ran were e mo get e get e jale risi ma tabina
baba mi lo ba ti to bi a ma so yen di were to ba ti le binu di yo di were to ba jo yen loju yo di were e tele mi ba e ni kile le keta ti so si to bi di were e ni kini ke yo to bi ko de gbesan ju won ni were ni fa ko si ta se ri ti o gbesan e te wa bi te to bi e me gbesan ka ba di were Hello, let me, Daddy G. Actually, let me, Daddy G. Where in the? If you know, I thought Sabaka Kaka, I got it, Lori Chelko, and the Rua Yakai. What can you tell me? I like you, and look at Lori. Our travel got Kagi the girl, Yatosika Moku, along for me, the king in the car, Yayoko. Moana told on TV, but Lama let you watch dinner. Won ti fun waju won ri won ti loko lo ti ni aso lago kan ri o na nese won ton dari o na ni o do pada mu ajo wa nbe ni to rujo fe paaku wakati meta lajo lo ba ti ya na nfe lategun aye si baje ma lori mun so ta bi o tan oga wa da ma loni ipo te lori te pada ri lowo lowo se ko le nlo aye oga oga te wa ri bi se ba ga ti mi le mi na rokiun Moti wa nipo ti won le nna mi ma ka pa laga ti owulo ni won ma ba wa si ni lo ni mo le ki o ni le fe nu mi yin o tu lati ko ni ki yin o toro asowo ki yin o wan oga wa lode oga to train ni wa ta bi jina won to mo church fun ra bayi won to ko a loju mo igba to wa ni principal e merit eva e ti se principal we re to nda ko nigba na pelu range rover bayi le ngbe lu le fi da ko To na fe kowo ijoba je won da ko Abi n ba ni oga under the say there O pari Ta yan ba ti wa de ko to won aslack e ma kowo je e ni ro te ma je lojo ale igbo ti ba da edun lodo aye ogbe yin lo To re de nkan mele e kan lo ko na be ri were fun yin a ti be fun sabi da wa ti lo wa ti kudanu a ti o ku owulo mo laye O condemn ni won la won lawo lawo Se ba so ra bi adake. Ba te si mi ami kan ko aye mi mo bo lo wijere. Ma tabini ma ti rabbika abi majinuni. Ba mi se se le ma mi mo ni salawa. Mo ni salawa ta ra be se wo mi. Isa ke uno si ni se mi. Bi ba so de ba meke ti mo wa to de lui. O wa pe mi ko ni mi ti mo kidibo ni be o. Ko si ona re. Oro gbada si. O sa fe million. On ne peut pas dire que nous sommes pas là. Brickle and Rally Milan is in Yoko. Cabinet and Calico, Nelly Mamma look at Yoko. Kill out his same time at Pialasa. And tell a father, best, I want it. I know, man. I must call you for a you want to be a cabin. I might be cabin. I'm a cabin. And then Brickle, I said, was silent. Look at the moment you mean. Oh, no, wait. Cabinet, you burn a little lady, eh, Baba, and I don't know what about you. Won si kinu leyin mi ki won fi san mi lesin e lo pada saudi sanwo beyan wa ekun ogbowo beyan fo ka ba yo gbowo ile olorun si ni won se pe kolorun so ka lo pa fun lowo e je lo pada ori mi lo ti yi pada ka to ku ni se brand envelope to mo leyin mi da e ma pa iwo owo yin le san lo si bo lo wije re Tu vas te faire un peu de temps. Tu es là, tu es là. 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 Tu es là.
afa to ba ti gun mo ka ma re to ba so aye le daru mo lowo ma ata bi na imati rabbika bi majina abi si ida ko le keji to le so yen di wori eni kini e da mo al ilm te ba ra to ni mo dada ti mo ba so re ko wori na mo ku si eni ki mu di re wa gbogbo te ba se no nonsense no anti no o ti de si mo o di were ni en te wa nibi te kawe e lo ka mo le bi yin te ba ti daarin mo le bi ese bi won opolo re ji o mo l'office re mo se bi were nile o wa se mo si arugo grandma how now ani kini wi e da emi ne wi ibi na lo ti lo gbogbo mentality to wa ninu owe e lo drop e ke le ba jo family yin e mo duri yin o ku iwe ni bi to ti ise ko ise ninu ran to ba je lawyer nko so ko ba elejo no ofin nigeria so te so yen sa ori re daru no iwe ti so di were no egba sebi nu owe lo tin kan yin alopolo te bi to le yin mu dani ma je we o so di were eye wo aye loni baba mi afaji ke o tu sa wa afaji we e lori kini eyi o tako yi eyi o tako yi amo ita tele ma e do ku si mu o di were nisin awon ta ne fe to aye se won bura won bi omo kekeke wo ra fa ni se fa yema won di were yo ade lo ke be ku me ase ni o ma so bi ma so awon yen di were nigba ti won fi e ko lo e te wa mbi eni na se we na lo ka ni bi ko fe mu fi owo ta ko mo dori ekodo le me wa awon ni e mo boda ni wa ka ti kan na eyi omi nwo mentality were iwe wo le ka ti won pada da e duro kan lenu se abi won da to saju won da duro wo to ba ise to ma dojo ku o jere se re na opo lo lo mo pe na to iku ni ati bo ni sin mi lo baba lo to da bi omo 40 years igba te sin mi te sin mo eleje tudu te bi segbe Allah ko ma fi ye to ba gbona die ko ma lo woro bo lo wi jere ase Nigeria ni we tu sawe yen di were en bo ti e bo go bo ti o mo ho lo ko mo da ra Nigeria re ti ba so kini ka kulkulate kulkula kini o wa ni Nigeria de o en bo la ma so ari joba dari eyan ku si titi Nigeria ne tin yo kan eyan oka were abere ka fa lo e ti mu lo na je se kori atese sile legbe Nigeria na tin ji yan gbe Nigeria na tin da yan wo gbo bi ere pelu e mbo were e sin mi mbo were ke me wona awan na yan aje ko gba iyan wa dabi adie elo sf2 350 million ko gba e to tun lo san wa tun wa mu kale awan wo tun lo san le ba ti mu baba re kale abi ka pe ajo lodo lo gele fe karo e ma fe le gun yen o de ma kan pa fu amo e bo yin salubarika e ma me bo yin lo e bo were won da mi lo mo abe ri nkan aye wa ti ya si abije ti ba se o abije kekere nisin o wa ti po o Nigeria ilu wa ntu ìlú ń tú à ń sá lọ ọ̀dọ̀ àwọn ẹrú wa à ń sá lọ ọ̀dọ̀ àwọn tó ṣe pé wọ́n ti wá ṣe kọkú wọ́n ti wá ṣe bàtà wọ́n ti wá ṣe ṣúmẹ́kà wọ́n ti wá tàǹjẹ́ ní búkà wọ́n ti wá ṣe nǹkan adíyeye à ń tún wá ń sá padà lọ wọ́n ti kiri pọ̀pọ̀ fún lẹ̀ yìí ẹ̀rí pé nàìjíríà nǹkan ṣe á ìjímẹ̀rẹ̀ ń bàbá lọ́wọ́ ọdẹ ń lé ọdẹ ká àti àwa dírọ́bà nílẹ̀ yìí rí
Ah, voyez, mon mot alors, Kabesi. Et puis tu comprends, les bâtons mères. N'a pas de Ghana. N'a pas de Nigeria, que tu vois, et tu as mal été. Beaucoup, vous avez un COVID test. N'a pas de Ghana. Ah, on est ce country, il est faking, beaucoup. C'est vrai, il dit, tu as mal, on ne peut ni yam, oui, alors. Moi, tu sois un dîner, ou tu vas me bénir à la radio dîner. Yam, oui, ah. Ani, awa de audition. Man, na wa. Umbo se kwe kukubwa nje mwi. Country yoku si mkoja, Sudan mkoja, kukubwa mkoja, Nigeria, eh, ne lwa si lwa katime jelo tu kana. So li le de la wa isa. Ha, katu wane, ha, tu pade, kenu wa jume Nigeria le chiwa ho. Animali ni ona zo wosi ne dudu na ba animali ona ma no era mali ko si wala go lo ya mami ma ata bin hay mati rabbika bi majnuni ma ata bin hay mati rabbika e si yo ba lo mi dada no awara ne ko si ni ni ala sallam unti so ya di were ni iwe o ati ma te ba le to mo we daada ti o ba so ra ko ni wulo ti eku yo kan ma se duere ni pelu enbo were atata ke o debi ofo ti an ba ye je pelu ma loni e ke da ti ma so yan ti ma so yan di were eyan ma mi e tele mi ni an ja u bi pe e ba ni ti o so ra ko ni di lo mo kan won le ma ko ma ko re ti po jejo sori ibu sinu yara o di were nu o ni America ko ma fa ka ni ko ma pe lati lo si olowo ki o ki o bi o ka bo o doju agbo gbe jeep wa elomi na gbe ti e wa ko na ko ni na ro ki o tani ka ni o ma o yan mu ajo laare o eyi kan wa ni ye ntire kun mo ri bawo le ni kusi o da ma jere o ma fi ni form kan to ri yan wo to sa lo wo le ti o ni feel form ti pa o Allah form wo lo hajo e feel form ke to ri mi nta to la bi ba de omo bi ti o gba mu won ni ira olola yo lo jo kan nu ose ti o du o ni gbagba ta ti o yin mo ri eh baba lo joko yi eh emi o ti e riri o bi ka be si ma se o la won jo kan nu ose bo joko ni father bye gbogbo yóò máa wá wù wá èmi náà lọ́jọ́ tí mo fẹsẹ̀ rìn láti ilé orin lọ sáìtì ni ọmọ wẹ̀rọ àwọn ṣe ẹ́ imam sáàni tó tó mi ní òkìrì bá ní ṣe bí iyì ẹni tí ò tó yẹ ní ó ra yìí fún yàn ìwọ lójú aago ọbí góòlù ọrẹ rẹ náà fi ọrùn sàlámà lẹkùn ní òkè ọ olówó ní òkè ọ tí ó ṣubú tí ó dákú tálíkà ni ó gbé ọ níyì ẹyin tẹ níyì ẹ máa sọkalẹ fún tálíkà kẹrin bá lóyìí dọjọ alẹ ẹ lásán òde olówó lẹ́ẹ̀mọ̀ lọ ìyẹn mélòó ní òkè ọbẹ̀ wọ́n wù tutù sí ọ ni tẹ́ ẹjọ́ ọmọ abẹ́ ti yọjú àkáǹtì yẹn tó mọ́ bá ṣe tó ẹjọ́ fẹ̀gẹ́dùn ẹgẹ́jọ́ dùn ni. Njọ́ anábìá wọ Madina ẹ wo iye tálíkà tó kẹ́rin tó lọ pàdé ẹ ni ṣe bẹ́ẹ̀ ká dúró lé pé yóò wá kí a sílé ni. Bẹ́ẹ̀ni ẹ kà ti làdé bẹ́ẹ̀ ni wọn ò kó nulẹ̀ wọn wọn ní kó wọ́n kọ́ wá ń bẹ ọlọ́run ní fún yẹn níyì rẹ ọ̀nà kó wọn dẹ́rẹ́bà rẹ rí kó ní yé èmo dára àsọ́gà ó wà á kí ni fún ẹ jẹ pé sáà jòkó bá hàn mo kàn wá yé ọ sí ni ààrẹ òní balẹ̀ máa tí ó lo yìí tẹ́tẹ́ tí ó gbádùn yín nù ẹ jẹ́ wí méjì sí fún àwẹ́ ń bẹ lóde ìwọ̀nba tó sì kú yín sọ ti yọ kù mọ̀ ń tí ń nà wá ní ìnàkúnà ọlọ́mọdé ń nalú ẹ̀ pa níbo lọ Mati rabbika bima jaloon adifasi ko si ba ti pe meji laba ni rabana egba be dawo mo se ton travel no ro nje ade layo amen bo lo wi wa inna laka la ayani o to mami agbara si ma so yan di were
ẹni ra agbára wo èyí tẹ wọ sọ lẹ́mọ́lẹ̀ ọ̀tẹ́ fi máa kásẹ̀ yẹn sókè tẹ́yìn ó sùn dáadáa tí ò ní jí dáadáa kálukú lẹ múra ó di eégún rége síbẹ̀ ṣe rí lóru ni tó bá dòru tẹ́ tọ́ dètò tọ́ máa mi yẹn tọ́ ni wò bí àgbọ̀n rí bẹ́ẹ̀ bá lágbára jù yóò di wèrè tó gbogbo ara yé ní òpààrùn tán kò ní rẹ́ni sìnkú ẹ̀ yọ sídíkà àlàkẹ́ àbí mo rò mú bọ̀ ìlú wo náà bí wọ́n lọ èkó àbí nígbà tí mo ti ní mo rò mú bọ̀ olóko lẹ́ni tí máa jẹ́ mo rò mú bọ̀ èkó ni wọ́n bí wọn sí wọ́n sì ṣèyàwó ní 1955 àbí 1955 ni wọ́n lọ lé ọkọ ádàgbà wọ́n sá sọ ọdún mẹ́rin tẹ́bi lọ lé ọkọ 55 sí sí ọdún kẹlọ́nù ẹ máa kakuléètì ẹ nítorí yín fapò kí lẹ pé 60 kí ni 65 àbí wọn sá lọ lé ọkọ lọmọ ọdún mẹ́rìndógún tí wọ́n túmọ̀ sí pé àgbàlagbà ní kí ni wọ́n ọlọ́run bá kára sí kí á ti gẹ wọn aládùúgbò hamza babalọla bamẹkẹ aládùúgbò wùlẹ́mà àdùkẹ bamẹkẹ ọlọ́run bá kẹ wọn àtàtẹ ẹ̀tún rántí tẹ ti lọ nínú rẹ yẹn ọlọ́run bá kẹ bá gẹ wọn ẹ sí ámì dáadáa má fi lè hayà ti bá ọ. fílẹ̀ hayà ti bá kọ ẹ wà jáde ní ìsìn mẹkáníìkì ń ṣiṣẹ́ lára mọ́tò mi ti ń gbowó tí n bá ní kí ni funfun olówó dà fàyà wọn mọ sani ẹ ló wọn náà mọtò yìí ti rẹ mọtò wọn náà jà sẹhún sá lọ nù kíni kan náà fi tọjú gbó tó yí àpò ẹ máa jáde bọ. nàbọ̀ ní ibùdó ta.